ará Ọ̀yọ́ àti agbègbè ẹ̀. Mo kí mi ò máa ní ìmà lólódì kan. Mo fẹ́ kẹ́ mọ̀ pé mi ọba Aláàfin of Ọ̀yọ́ tuntun tí a ṣẹ̀ṣẹ̀ yàn fún ìlú Ọ̀yọ́. Mo fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo ẹ̀yin ará ìlú Ọ̀yọ́. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú àtìlẹ́yìn yín ní agbára Ọlọ́run, mo mọ̀ pé gbogbo nǹkan, gbogbo èròǹgbà ní dáadáa tí mo ní fún ìlú Ọ̀yọ́, mo mọ̀ pé yóò ṣeé ṣe. Mo dẹ̀ dúpẹ́ gan pẹ̀lú nǹkan tí mo ti rí, pẹ̀lú ìfẹ́ tí ẹ ti fi hàn mí. Mo mọ̀ pé ní àṣẹ Èdùmàrè, ìlú Ọ̀yọ́ ó túbà, yóò túṣẹ.